bí nǹkan kò bá yí padà tá àdéhùn òsì tó padà dàrú lójijì. Ọjọ́ 21 oṣù kẹjọ ọdún tá a wà yé di 21st of August 2024 ohun tí ò ṣẹlẹ̀ lágboolé fújì ìní yóò máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó nígbà tí ẹ̀ka ẹgbẹ́ onífújì ìpínlẹ̀ Èkó Fuji Musician Association of Nigeria FUMA Lagos State Chapter tí wọn yóò ṣe àjọ̀dún orin àkọ́kọ́ ìyún Fuji Festival tí ò ṣẹlẹ̀ rí níbi tí gbogbo àwọn gbajúmọ̀ olórin wọn yóò ti péjú pésẹ̀ sí ìpínlẹ̀ Èkó tó sì jẹ́ pé aṣíwájú àwọn olórin fújì tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá àti olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú Alhaji Wasiu Ọmọgbáláhàn Àyìndé Marshal ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate ènìyàn yóò jẹ́ àlejò pàtàkì tí yóò ṣíwájú gbogbo àwọn gbajúmọ̀ olórin fújì lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, ẹgbẹ́ FUMA ìpínlẹ̀ Èkó ìyẹn ẹgbẹ́ onífújì iná fẹ́ jọ ṣe àjọṣepọ̀ pẹ̀lú gbajúmọ̀ iléeṣẹ́ rédíò kan ní ìpínlẹ̀ Èkó tó sì jẹ́ pé inú gbọ̀ngàn ńlá Blue Roof Auditorium tó wà nínú tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó lágbègbè Agídìngbì ìyẹn nítòsí Aláùsá ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ìní ayẹyẹ náà ti fẹ́ wáyé ní ọjọ́ 21 oṣù kẹjọ tó ń bọ̀ yìí. Kódà àǹkárá ẹlẹ́gbẹ̀rún 10 àti 7 náírà la gbọ́ pé wọ́n ti fẹ́ máa tà fáwọn èèyàn báyìí o láti wà níbi ayẹyẹ náà. Ẹ rántí pé bí orúkọ orin fújì bó ṣe gbajúmọ̀ tó sì ní ẹsẹ̀ ńlẹ̀ kò sí ọdún kan báyìí tí wọ́n fi ń ṣe bóyá àjọ̀dún tó ń pa gbogbo wọn pọ̀ ṣùgbọ́n tó jẹ́ pé irú eléyìí ló fẹ́ jẹ́ àkọ́kọ́ tí yóò kó gbogbo àwọn olórin fújì pọ̀ tá a sì gbọ́ pé gbogbo àwọn gbajúmọ̀ olórin fújì bíi Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, Alhaji Saheed Okunola Akorede ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, Obesere, Malaika, Sefiu Alao àti ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olórin fújì ńlá gbọ́ pé àwọn náà yóò wà níbi àjọ̀dún onífújì tí Wasiu Àyìndé yóò sì jẹ́ àlejò pàtàkì tí yóò wà lórí àga tó ga jù. ṣáà o ọ̀pọ̀ àwọn olórin fújì tí wọ́n ń wò ó bí àwọn gbajúmọ̀ olórin fújì tó fẹ́ràn pàápàá àwọn Saheed Òṣùpá, Pasuma, Wasiu Àyìndé, Malaika, Sefiu Alao, Taye Currency àti gbogbo àwọn gbajúmọ̀ olórin tí wọ́n yóò wá síbẹ̀ tí wọ́n ti ń rí gbé gbogbo wọn yóò jọ kọrin pọ̀ wọ́n àjọ wà lójú kan fún ìgbà àkọ́kọ́ nínú wọn ti ń dùn ṣùgbọ́n táwọn míì tó ń bẹ̀rù pé ká má padà lọ da kinní náà rú tàbí kó jẹ́ pé àwọn gbajúmọ̀ òṣèré olórin kan wọn à ní yọjú lọ́jọ́ tí à ń wí yìí.